TV. Arc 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 TV. Bonsoir, bonsoir. I'm here live with my father. The celebrant is my father. Iberi Orelele Lagbaro Long. Thank you, guys. Ibasepa lawon ba kale na kole kale wa si mi se na se lagidi aja raimo mokie kie raimo Look at the Benin Republic. What a dollar, what a bomb. What a dollar, Rosa. A lot of dollar, Maro, Bobby, Loria, tell. Loria, tell.
ìbáṣepọ̀ láwọn ọba kọ́lé náà kọ́lé kọ́lé wá sí mi ṣe náà ṣe lágidi. Akọni mira Azaki Ọlárewájú. Ọkọ sí mi mọ́ kí ẹ. Okú ẹ̀dọ̀ tí Ìṣọlá Ìṣọlá mira Ufu. Ọmọ Amusa mọ́ kí ẹ Ìṣọlá o. Sọ fẹ́ni tí ó pọ̀ wípé kú tọnu lẹ́wọ̀ yìí torí Ìṣọ̀lá Ufu ọmọ Amusa. Ìṣọ̀lá Adé ọmọ lórí tú lájàṣẹ́ kú tọnu o. Ọkọ̀ mọ́rí súra jàtú. Happy birthday to you. Kú oríire tọjọ́ bí. Sọ fẹ́ni tí ó pọ̀ wípé kú tọnu lẹ́wọ̀ yìí torí Ìṣọ̀lá Ufu ọmọ Amusa. Ìṣọ̀lá Adé ọmọ lórí tú lájàṣẹ́ kú tọnu o. Ọkọ̀ mọ́rí súra jàtú. Happy birthday to you. Kú oríire tọjọ́ bí. Ìṣọ̀lá mira Ufu wáṣọ́pọ̀ ọdún láyé. Lórúkọ gbogbo fámìlì mọ́ kí ẹ. Gbogbo àwọn síwájú àìsíwájú tọjọ́ mọ́ Akutu Ibitosan Sariu. Tọmọtọmọ wọn gbogbo yìí mọ kí Ìṣọ̀lá dàgbà lójú gbogbo wa o. Ọ̀pẹ Ọlọ́run òun ló kéré jù nínú wa o, nínú ẹbí. Màṣíá tù ajá màṣíá mo kí ẹ kú oríire. Eléṣojú ẹ̀ Màṣíá. Abẹ́bí Rálí Àtù. Rálí Àtù mọ́ kí ẹ. Rọ́líà mo kí ẹ kú oríire ti Ṣọlá. Àti Mẹ̀múdù àtàwọn ọmọ Mẹ̀múdù
ati gbogbo awon epo wa nwoju tomo tomo adupe beledu mare adupe folohun oba kekere nu wa o ti dagba bayi isola mira ufo ni ku mo wa lowo a o ni tono mo sare ti e iwo ni tono mo sare omo adupe olohun oba isola ra ufu mi omo ti ya laye o omo sari wa kuju ayo kai bi to se ni mama e o isola omo sari te bi apo ye kini amusa jola re o lore tu amusa o ka mori sura ja tu o ki e fi o amori o ko ri re amori ade o amori sura ja tu o ẹyin méjèèjì títí náà yóò bó yín amọ̀rí àdé tọmọtọmọ amọ̀rí ó ní tọ́lọ́wọ́ sàárẹ̀ ọmọ amọ̀rí ṣùgbọ́n àjà jù mí. ràwù fún ìṣọ́lá ọkọ̀ ṣùgbọ́n àjà jù ú. Omo amusa isola oko sura ja tu o bose ban bogu baje ban bogu afi kurani afi weya isola amusa. Ọpẹ́ ọlọ́run ọba o, wàásù ẹ̀yìnbé. Gbogbo kú tọ́nu, gbogbo àjàṣe tó ń bẹ́ ní ìkàlẹ̀ gbogbo yìí mo kí lẹ́bílẹ́bí. Lọ́rẹ̀ẹ́ lọ́rẹ̀ẹ́, ẹkú adúrò ti ìṣọ́lá mi ní dúpẹ́. Gbogbo fámìlì mọ́ kí gbogbo wa. Orí rúkà yá, àyìnbí ara bá ń bí. Òkè gájọ òkè, ké wá níyọ̀ tí mo mọ̀ kí a sí bí. Lọ̀dọ́nà gani mo kí ẹ o ṣeun o okú ẹ̀dùn ó tì ìṣọ̀lá láwùú fún mi ọmọ amúnsa o gbogbo yìí mo kí látìmù wùmíù ẹkú ẹ̀dùn ló ti ṣìẹ́m gbogbo yìí mo kí pátápátá àwọn táà ṣe eléyìí fún ìṣọ̀lá ilé kárí ọmọ pọ̀lá ọ̀ lọ́jọ́ orí tiwa. Àdìkúnlé àkí ibà mo kí yín. Ṣé kọ́pà ò mi àdìkún àdé mi ò ní tẹ láíláíláíláí. Gbogbo pátáyé bá ń jáyé. Aliakim bá mi bóyínbóyín òkè òkèlè abókè.
Okay, you need it. Lie. Oh, go, my boy. Oh, my boy. I'm going to go to the house. I'm gonna be a good boy.
ti se giri ba gbe adigo agbe ti no ma gbe ayo ti ayo ewure ola o ta ko ma pada eyan ko ma ba te oro ta jo so ola o ta ko ma pada eyan o ko ma ba te oro te jo so ola o ta ko ma pada eyan ko ma ba te oro ta jo so adigo so ko pa so ko pa Sokopa, Sokopa, Adegunle Akima, Sokopa, Lofinje Loriye, Sokopa, Adegunfinje Lira, Sokopa, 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 Gbogbo ara ni mo fi ju ale. Gbogbo ara ni mo fi ju ale. Sokopa. Gbogbo ara mo fi ju ale. Sokopa. Oluwa ye fuji. Sokopa. Mori nansa mi su jansa mori erun aya tu ko ko la tu yo ke ga joke ni benari public ni lugu tonu ajasho masia tu mi Aziza, yọ da fún ọ tí ọ pọ̀ àìsà tù bí. Wẹ̀yẹ́ rẹ̀ rí ọ̀nzúrú ní. Wọ́n náà sì rẹ̀ náà sì sọ. Ìjà yìí rọ̀ sú ló dá. Wọ́n mú sáàkànsá ìsọ. Wà á yú bá wà á yáyá. Wọ́n mú ká ìlú ju bìrì ìlú. Wa Musa wa Isa wa ya Nabi Muhammad wa li muliku Sulaiman Olorun to sala Isa to sala Musa o sala to pon fun e Aziza tu mi yo omo la tu ji wa ya Rabbi yo zuluni ni gbogbo aye ka e ko wa itoju ru ka ya Bẹ́ẹ̀ bá wá jayé títí ẹ bá ń tọ́jú sàfíàtù látújí. Àbẹ̀bí ọmọ mi, àṣìṣà wáyà àṣìṣà tù. Àṣìṣà tù. Yeah.
Oh,
Fadaka Fadaka be good on you. Emma Quadu, looking over my monkey. I brought you Jalamina. Jalaka soon, rather. Oh, my, I like it. I'm not sure if you're a man. Why do you love
Iyo ba tun ba la re ta iwo yo se. Iyo ka ni London abo ki e ti ya o. Who si ta fa? O tun ba da pa ni balogun mo ki e ki e. Bọ̀ sínú kútọ̀ gbà pọ̀ mí. Ìyẹn ti mọ̀ lákẹ́ mú tí mo kí ẹ̀mẹ́. Ìlú bẹ̀rẹ̀ rí pọ́pì lágbé dúró. Torí ìṣọ́ lára òfin mi ọmọ máa mú sọ. Ààrẹ mú màá zó fún kí ẹ kí ẹ. Fùjí. Ọmọ tàbí tó tẹ ń ṣe ẹ̀fùn fún kí ẹ síbí. Ojú ìjẹsẹ̀ ẹlẹ́rìí àtẹ káwọlé ní ẹ̀wọlé ṣáàbì bàbá ẹ. Ọmọ sàkámì ń ṣe ẹ̀fùn àríkọ́ ṣe. Ọmọ bá ń gbọ́lá, ìjẹ̀ṣẹ̀ yẹn òṣèré onílẹ̀ òbí mọ̀ kí ẹ kí ìyẹ. Òjì ìró iṣẹ́ ìjẹ̀ṣẹ̀ ló ń sìn lọ́lọ́pọ̀ ló ẹrú bàbá wọn ló ń sìn pẹ́pẹ́ yẹn. Mo kí ẹ Músá Músá ọ̀nàrẹ́bù. Ọmọ àríkọ́ ṣe sẹ́bù yìí ó káre ṣàkà mi. Gbogbo yín mọ kí ẹkú àdúró ti ṣọlá. Akin Bello parí. Ọ̀ṣun Ṣadúrù. Ayi méjì. Ọkọ àdúró ti ṣọ̀rá mi láàbù fún mi. Kùrìù ọmọ bí ilé kan lè bá dẹ̀dẹ̀ bá kọ̀ dẹ̀dẹ̀. Àyìnlẹ̀ ilé bàbá ẹni là ń pọ̀wọ́. Ọmọ sẹ́fù ṣàkà àríkọ́ ṣe. Ọmọ sẹ́fù ṣàkà àríkọ́ ṣe. Bàbá ẹkú tọ́nu ẹ kí ẹ bá dáadáa jẹ kí. Ọmọ sẹ́fù ṣàkà àríkọ́ ṣe. Ojú ọmọ sẹ́fù ṣàkà àríkọ́ ṣe. Ọmọ sẹ́fù ṣàkà àríkọ́ ṣe. Olówó méjì ó wọ́n máa ṣọ̀rẹ́ ara wọn. Ọmọ sẹ́fù ṣàkà àríkọ́ ṣe. Ìwọ àti Músá ìdí méjèèjì ọmọ bá ń bọ́lá nílùú Ìjẹ̀ṣà. Ọmọ sẹ́fù ṣàkà àríkọ́ ṣe. Ojú òyìnbó ọlọ́kọ̀ ọlọ́kọ̀ ojú omi. Ọmọ sẹ́fù ṣàkà àríkọ́ ṣe. Ìrọ̀lọ́wọ́ méjì kan wọ́n máa ṣọ̀rẹ́ ara wọn.
Oyan ti ra li gbe le bi sala lowo mo Omo sura ja tu sala mi ha bu sa Oyan ti ra li ya tu to pe le bi sala ra hu fu lo nowo mo Lara ibi to so sa ri hu mi Aku tu shine Hola boda yen Yen oko aduke Papa ino Papa ino ro sufi Hola baba kiwia Papa liya Abage Olo towa la owo bi owe kale si Wa be Olorun wa Apo to ti mele yi Mo fe ko ma bi so di million time Inu owo lo ti ma ma mo wo lojo jumo Abage o ni kada za toro je Kale ka o sa mi la ba ke de mi de Mọ̀dá súnítà nìbí àlàómi gbáde bọ̀. Owó ọmọ ni, kéwà ní ọ̀tí ní ìtàràbà bí. Kàwùsà mi. Ó mú kékeré wá, ó ní lọ́wọ́ ọlọ́run, ó fẹ́ òní púpọ̀. Kàwùsà mi. Ọlọ́run dẹ̀ ti gba àdákẹ́ láti ẹ̀dí owó ńláńlá ibi ńlá tó ń pe ní sí ibi ńlá tó ń pẹ́ fọ́ sí owó ńlá ní oṣù rẹ̀ kàwùsà mi. Ó bá gbóni sílẹ̀ ó bá gbáṣọ sílẹ̀ ni ó dánwó lẹ́sẹ̀ lẹ́sẹ̀ kàwùsà mi. Ajé ẹ máa bá ẹ dé. Ajé ò jẹ́ ní fi yẹlẹ̀ Kàwùsà mi. Àná lọ́jọ́ bí ọmọ wa àjọ bí Fàrúkù Kàwùsà mi. Ìyá Tọ́lá ní Tọ́lá ní Lámẹ́ríkà bàbá rẹ̀ wá sílẹ̀ Sultan Lámẹ́ríkà bàbá rẹ̀ wá sílẹ̀. Ọmọ ọ̀nà Pàṣẹ ìdè ìjọ ọmọ òyò Ryan ìwọ náà lágbọ́dọ̀ lọ́wọ́ ọba mi ò ní fi ẹ́ṣà wá ṣe ò ní kú mọ́ mi lọ́wọ́ Ryan àtiwọ́ àtàwọn ọmọ ẹ àlàáfíà ọlọ́run ọba inú ọláńlá owó tó pọ̀ tó pọ̀ ọlọ́run bá mi fún ẹ àtàkè iṣẹ́. Àti iṣẹ́ ọlá iṣẹ́ tó ń fàyà ẹni balẹ̀ tí kìí káyà sókè tá a fi ní lárí. Wàá ṣọmọ fábẹ́bí títí jọjọ́ ọlẹ́ abẹ́bí títí jọjọ́ òkò ẹ̀rọ àgbòbí o. Ikú ònígbà ọmọ náà rọrùn. Ọmọ rálì ìyá àti ìrọ̀lẹ́ àmì.
ọmọ láyé yàtò ìbí abẹ bí ẹni ètò mi ọkọ̀ àdúkẹ́ àbẹ mi ràyà àdúkẹ́ náà àdúkẹ́ àbẹ àdúkẹ́ àbẹ. Owó bàbá ọkọ ẹni pọtọ́jú ẹ̀ àdúkẹ́ àdé mi àdúkẹ́ àdé. Ayẹyẹ ẹ ìyá òde nígbà láàrẹ ọkọ àdúkẹ́ àdé. Ọmọ tọ́lẹ̀ ní ìrẹ̀lì látú ọkọ àdúkẹ́ àdé. Ìrànlélá ìrànlélá. Abẹ mi ni rali rali ha. Ọrẹ mi abẹ mi ni rali rali ha. Abẹ mi ọmọ akutu rali ha. Ọmọ ti di taṣọ sáré yu rali ha. Ọmọ ti di tọ́ṣọ sáré yìí. Ìrànlè ha. Màṣí ẹ̀tù, òun ló sọ báyé nù. Ó ní kí ìrànlè wá jẹ òun. Ìrànlè ha. Báyìí ló sọ báyé nù, kí ìrànwó fún wá jẹ. Ìrànlè ha. Ṣíṣe tẹ̀lé láti ṣe àìdè nínú ẹ̀ níwà. Ìrànlè ha. Yasmin ní Canada. Yasmin ní Canada. Ọmọ Masiatu. Ọmọ Canada káàrin Yasmin ní. Yasmin. Ọmọ Masiatu mo kí ẹ kí ẹ. Ọmọ tún wá sí ìlú yóò ṣe. Ọmọ sàlà kọ́ mi wá sí ìlú mi. Ọmọ màṣẹ àtúntò mi ṣe tí ó ṣe. Yasmin, àdúrà ẹ̀ á máa bá a mi. Ẹyin náà ẹ wò wá ẹbí iwájú. Ẹbí ńlá ni wá. Màṣọ ìgbé ẹbí iwájú. Ẹbí ńlá ni wá. Àwọn ẹbí mi rè ní bẹ̀rẹ̀ rí pọ́ọ̀pì. Ẹbí ńlá ni wá. Yasmin, ọmọ màá sí àjò. Ẹbí ńlá ni wá. Ẹbí iwájú. Ẹbí ńlá ni wá. Àwọn ọmọ ibi tọ́ṣọ sáré yìí. Ẹbí ńlá ni wá. Àwọn ọmọ ti ibi tọ́ṣọ sáré yìí. Ẹbí ńlá ni wá. Màṣí ẹ̀tù. Àwọn ọmọ ti ibi tọ́ṣọ sáré yìí. Ẹbí ńlá ni wá. Yasmin Dodi. Ọmọ ti màṣí yá ọlọ́rẹ̀. Ẹbí ńlá ni wá. Màṣíyá, àdúpẹ́ ọlọ́run o, màṣíyá ti mi. Òun ló sọ páyé nù, kí ìrẹ̀lì wá jẹ màṣíyá ti mi. Ó dúpẹ́ ọlọ́run lórí ìrẹ̀lì yá. Àbẹ̀bí mo kí ẹ. Ìrẹ̀lì yá. Rọ́pẹ́ àwọn ọmọ lóyí ẹ̀ka. Abẹ́bí òde nígbà náà wò sàré gbogbo ọmọ. Màṣíyá tó. Màṣíyá tó.
Yasmin. Yasmina. Oh, why am I not baby? Oh, that's it. Listen, baby, I am not wanting me. What can I be, sweet Lizzie? I don't know what you know. Cap us in the cool, who don't like that, shall we? The better you are, please, Lizzie. Eyan kan be atu mi su jojo ajo ke ade mi ka mira ya ma ya be gogo po ki e ti e ajo ke isi be bi na jo yo ki mi ki mi fun o This is the villain for you. Give me king with one. I'm
lulu choto to to fu eni si mi lo joyo kini ki wi fu o afi ki kori to do to do fu oku pale mo 17 December olopa mojoro ni si mi lo joyo igbogbo ni se la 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 mo ba wa ma wa ninu ola nla nisi ninu alaafia o aya la la ti fu wa pa pa hatu nisi bebi nisi ajori nisi bebi nisi ajori nisi bebi aya la la wu la ti fu nisi bebi aya ta la wu la ti fu nisi bebi ajoke lo ni ki e nisi bebi ajoke lata fi omo mi ti duke ya iki mo ni bado bi mo ni o ma ba mi ki dada nisi jojo yen kari o nisi bebi yo ta fun o ti o pa nisi bebi yo ta fun o ti o pa nisi o si ko ma ni e ka isi baby ya ko ma ni e je isi baby pepe su e ko isi baby pepe su e ko isi baby lo se se lo mo isi baby awo bo ti se se to mo isi baby yo ta fu o ti o mo isi baby o ki e ki a o ku pa le oyibo ni re asi osewu mi ya hamak bo pa jare si lo ba pe bo pa pe loko loko to pe ni gba ni gba ya hamak awo ti nuke eyan ni si bebi bi mo ba po to aje awo pa e love you ire si mu Bomba muti kopa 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 Afi ranje si Nigeria araba bi Ya o ni si wa aje wa pa ajoke ajoke ade ajoke ade ajoke wo ki e ki e ajoke ade o mama Alupa kuditi inu mi o ajoke ade bakiti inu pe Alupa kudi mo kiye kiye bakiti inu pe Iya ikimo Iya loke pano Alupa kudi mo kiye o bakiti inu pe Iya ti asa awon ni lesi o ki e ki e o akiti do pe eyo ya sa aya kala un ko baba mi ki oyibo ni lesi akiti do pe ya sa ni ba do pe ti e ba ja ajo ke lo ni ki e akiti do pe chibuke aluba ngodi o ma da yi ki wo ọmọ tí mi àyè dé wá sí ìwà àdé orí ọ̀kẹ́ bíjọ bá wà lẹ́sẹ̀ òyà jẹ́ kájọ tó. ìṣọ́lá bí i àkóso ìjọyà.
O ya ki jọ lawajo. Ade. Ma ki e ki e ayire. E ya ki jọ lawajo no. You shall have a food, Yalaye. You shall have a food, you know what he should I what is for more yellow? I'm not about you, but yet he I'm going to go to the house. Oh, come on, here, I'm on his way. I want to see you. I'm going to go to the hospital.
Amori eko mo ba bi ru amori ade Amori aburo ba ji ru ba bi ru amori ade Ola moda ni dare mu Moda kisma Moda sabe Moda sabe na tu di amor juraja Aya shola mi abu sasbi Amor suraja amor iade Aya ti jola la ufu Ola moda mid Amid aramo Moda kisma Moda sabia Moda sabia tu mi Amoria devi usuraja Aya shola mi ha usasbi Gbogbo kire n sowo loja Ọba ni ti koko Eyi to n sole ori gbogbo igi Yóò dá fún ọ tí ọ pọ̀ Happy 60th to you Ìṣọ̀lá àyẹ̀mí Ìṣọ̀lá àrùfù ọmọ amúṣàbí Ìṣọ̀lá àrùfù ọmọ amúṣàbí Tibi kasha sabi Omo amu sabi Omo ye kibi amu sabi Omo amu sabi Omo lore tu la jasha Omo amu sabi Omo mokpada no lore tu amu sabi Omo amu sabi Shada ade Shada ade Yabu shola she 60 Abu Shola Shefu 60 Shola Ade Oko Amori Shefu 60 Shola Ade Inu Olala Ope Lala Afia Shola Ade Emi Eze Pupo Shola Ade Abu Emi Eze Pupo Oko mo ni suraja Suraje
sọjọ́ mi ìṣọ̀lá ẹ̀dẹ́. Ráfù mi ọ̀nà yálàyé. Ọmọ sàríyù mi ìtọ̀ṣọ́ mi. Ìṣọ̀lá ẹ̀kọ́ mọ̀ àmúhù sàmí. Ọlọ́run ọba ọṣẹ́ bó ṣe bá wà dára hùhù fù sí o arábá mi. A ò ní fi ẹ̀ṣà wá àti ìdínú ẹ̀mí. O ò jẹ́ nígbà láàrin ẹ̀mí o. Olóyè Akínfìjábí ó ní kí ìṣòro láàrin àwọn ìṣàkóso. Mustapha Dodo gbogbo yìí ẹ kú àlù ti ṣọ́lá. Ọmọ bí Lékanlé ẹ kú àlù ti ṣọ́lá. Ìṣojú ayé ìṣọ̀lá ṣe sí ìsìn. Ogún mẹ́ta lórílẹ̀. Ọkọ̀ yìí ò ní máa kú síbí. Ìṣọ̀lá wà á dà gbà ó. Bàbá olóyè ní Akínfì Ìyábí Oṣéun. Akánimọ́lé ògidọ́kùnrin gbogbo kan kàkàkàkà bájà. Olóyè Akínfìjábí òkè Ìbàdàn lé olúyọ lélẹ̀. Ẹkú àìkú ti ṣọ̀lá lé. Wí ìwà Àkàlà ló gbára mọ́ bí kí ẹ̀rù máa wọlé máa rọra. Òde ní dọ̀rọ̀ àárín o. Èmi là ń ṣọjọ́ bí Ṣáínà. Ẹ kú àdúró dì. Àwa kìí ní ọ̀rẹ́ mi fi ìjábí. NC is my special advisor. Alámọ̀ràn ẹni. Òun ló kún ní kù ọmọ ní fọwọ́sọ ní ìgbà gbogbo. Òde níbi ẹ̀ṣà wá àti ìfìjábí ápín. Òde nínú láàrin ìwájú lójú gbogbo. Akíndé jẹ́ ọmọ àbú ẹ̀yìn ṣẹ̀ṣẹ̀. Ẹ kúrò sọ. Ẹlẹ́nu ló ń rẹnu oníṣẹ́. Àgbàlá bá yìí sóòrò. Òfin dàpọ̀ máa bímọ ẹ̀rọ kù sí wọn lára ẹ̀kú ọ̀sán. Ó sọ̀tọ̀ ojú àná, wàá sọ̀tọ̀ lá, wàá máa rí sọ lójoojúmọ́. Àfin jẹ́kọ́ máa kú ẹ̀rọ ẹ̀kú ọ̀sán. Padà bọ̀ apá ẹ pábúrékì ẹ jìgá. Ẹni ṣe ni lóòrè làwọn ìlú pa.
o ti gbe e ma o ra fi jabi ake Ayala re wa ju ra saki akon Oi bole wa O deni dola Ya isha E kwa doji Isola ara u fo mo ya la je Joga mira o fuo, vai ela que. O jogo é calorie, a padu pa falou oba. Isso lá a mo putu, a mo ia ela que. O camari isso lá já tu, yo cara. Ela me sacou o ibobi simbi hoje o iboga o lobo no acado simbi olha a mamãe Sinti oyibo O deni dola eyo Aye lori egbe wa royal pioneer Baba kweni ki e olare waju Elepo Lare waju ri paro oso Saja tu mi amori ade Omo ba di mo ke ki le o ma la ya si la Amari si aja ri o te te ma o ni wa no ba se Amari o ba ja ta pe o ba wu e bo O ti wa fu ba se O se ba ba o ni bo si ti A ya ta ko ni Àwọn obìnrin gidi wọ́n máa ń dúró tọkọ wọn ni ẹ̀yin náà ẹ wo ìbò mi sí ibi ayọ̀lára iwájú kí n bá ní máa kà á lẹ́yọlẹ́ ẹ̀yọ àwọn obìnrin gidi ìkọlà lọ́rísùnra àjà òdúró wá mú wá mú. O deni dola eyo
obìnrin àsìkò amúnú ọkọdún ọlọ́run ló pọ́n wọn lé ara wọn lónìí mo ní sífì ọlọ́run ló pọ́n wọn lé ọlọ́run ló fi wọ́n fún wa ìbẹ̀ nígbà yìí lọ́wọ́ wa tọmọtọmọ ẹgbọ́n pátọ́sẹ̀ sífì òyìnbó àkọ́nṣùrọ̀ ayá ọmọ àtẹun títí dọjọ́ ogbó ìlú ọláńlá pẹ̀lú aláàfíà ara. Do I have see me, see me. I have a see me. Kokoro owo gogo sale ri e see me. Lo bunu akadu sibi Boko e baba wi alaji ko si wa ala sibi Sey ateru sibi ati mi wa ala sibi Oye le duru sibi ko tun mi wa ala sibi Ọlọ́run tó wájà yín pọ̀ kò ní tú yín ká iṣẹ́ àwọn ọmọ yín yóò ṣojú ẹ̀mí yín. Ẹ ti fojú ọwọ́ ṣiṣẹ́ ayé òbí ìdàdùn mọ́ yín lọ́wọ́ òyìnbó mi sí ní ìlú. Àyà ọlọ́run ewájú ra sáàkì sí ní ìlú. Kéèyàn oríṣi oúnjẹ mẹ́fà. Láàrin 30 minutes, ìgbàgbọ́ délé lámẹ́sì sí ìbí. Òyìnbó mi sí ìbí. Sí ìbí. Láì ṣe mọ́ lọ sí ilé ọlọ́kà, ó ṣe oúnjẹ fáwọn mẹ́fà. Láàrin ọkọ̀ ṣẹ́jú, different food. Òyìnbó mi sí ìbí. Sí ìbí. Ẹ̀yà kan ní àṣà mi. Sí bèbí. Ó dẹ̀ tún níṣẹ́ ìjàpá, ó gbájú mọ́ ọṣẹ́. Sí bèbí. Ó sì tún tọ́jú àwọn ọmọ. Inú ilé wọn dùn. Sí bèbí. Kò dẹ̀ ní kan lọ́lá ọlọ́run. Sí bèbí. Owó màmá Aisha. Sí bèbí. Kọ́kọ́rọ́ owó gbogbo ṣẹlẹ̀ rí ẹ̀ o. Sí bèbí. Ẹ̀yà kan ní ìwé máa ṣí ìtàn. Sí bèbí. Ẹ̀yà kan ní ìwé máa ṣí ìtàn. Sí bèbí. Ọ̀la ẹ̀rọ wa. Ẹ̀yà Rasaki Planet. Ọ̀la ẹ̀rọ wa. Àgbọ̀n mi rí lẹ́mẹ̀ẹ́sì ọ̀làrẹ̀wá. Òun àti Sùràjà. Àwọn aya tó ń fi kún yín ọkọ̀ nínú ilé. Àmọ́ ní Sùràjà jù. Aya ta mú ṣàwòrán kí ẹ. Suraja tuwo. Suraja tuwo. Amori agere. Suraja tuwo. Eti mi. Gbogbo ọmọ mi àtàdé lẹ́bàá ṣe ìyẹn súnmọ́ bí o. Ẹ wakọ̀ ọ̀rọ̀ súnra àjàtú bò ṣe dára láyà nílé tó. Àmọ́ ìmọ̀ rẹ̀ wà lọ́dẹ̀ mi. Ṣùgbọ́n àjàtú mi àmọ́ ìyá dé.
omo ba di ru mo ki e ki e kare suraja omo wa di ba di ru omo si ki la la ja awon to bi suraja lo mo ori ado bi mu won mo lo bi won won pa fun mu won mo ara ba bi nidile won iberu olorun o soju eri lara suraja tori pe ojo ma luwabi amori eti inu bíbílẹ̀ ò dẹ̀ṣẹ́ fowó àmọ̀rí àdé suraja àmọ̀rí ó ní bíbílẹ̀ ìwọ gangan ó tún níra ẹ ìwà wà ẹwà wà ìbẹ̀rù ọlọ́run bá wà ó tún tẹpá mọ́ṣẹ́ obìnrin tí kì í ṣọlẹ̀ irú wọn níbikíbi tán bá dé wàláì mọ́ fọlọ́run búra ìjì ọlọ́run ọba yóò máa tẹ̀lé wọn àìdẹ́wà sí ibikíbi tán bá dé ibòjì ọlọ́run ọba á ṣèjìbọ̀ wọn ọwọ́ ayé òní ilé tàwọn ọláyé bí àmọ́rí ojoojúmọ́ ó ṣáà máa ń dá mi lọ́rùn ìwà ẹni àyàṣọlá mi rà òfin mi obìnrin tó pa fọ́kọ ẹ̀ tí gbogbo ọ̀nà tí gbogbo ọ̀nà sẹ́ńbì àdúrà wọn ti gbà dájúdájú ọlọ́wọ́ ọba ló sọ bẹ́ẹ̀ ó láwọn ọmọ alálùbárì káwọn fi pọ́n wọlé ẹ̀yin náà ẹwà ní ìdí ẹwọ kismas ẹwọ gbogbo wọn ẹwọ sami kátúwọ samia ọmọ mi dà ojú gbogbo wọn tutù bóbìnrin bá jáya kiri àwọn ọmọ aláàlú báàrin ìka ni ó máa bí suraja ìwà ẹni obìnrin tó bá ń ṣe dáadáa ọlọ́run kì í darú wọn láàmú ọmọrí bíbí ìrẹni ti ẹ tí ò ṣe kó àmọ̀rí adé wọ́n bí ẹ dáadáa nílé ìyá wọ́n bí ẹ dáadáa nílé bàbá ẹ àmọ́rí ìwọ náà tún túnra ẹ bí ló ṣe jọ́mọ alálùbárì ìka àyà dáadáa gbogbo ẹbí ìbánirù ó kí yín orúkọ yín ò ní bàjẹ́ ara bá bí ọmọ tó dalẹ̀ fún wa bàṣírù ọmọ tó dalẹ̀ fún wa arábàmbí àríbi tó tutù bá sí nílé wa àmọ́rí rí àmọ́rí àmọ́rí bóyá bá kó bílíọ̀nù dọ́là lé ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ máa ní fowó ṣe àmọ́rí ṣe ló wá rí fọ́kọ̀ ó ń ṣe bá fọ́kọ̀ gbogbo ẹ̀yin ọ̀rẹ́ ọ̀fù ẹ̀yin tẹ́ jẹ́ fámílì ẹ wá já mi nírọ́ suraja àmọ́rí ó ń wá rí fọ́kọ̀ ó ń ṣe bá fọ́kọ̀ àwa ẹbí ọkọ ẹ kì í yájú sí wa ẹbí ẹyin náà ẹbí máa ṣe ádùn máa ṣe kí ló ń sọ lórí ìṣura àjàmọ̀rí àìpé ọlọ́run ló fún wa àmọ̀rí o kò dẹ̀ nígbà ẹ lọ́wọ́ wa títí dọjọ́ ògbó ẹ̀sùn àjọ wàá ṣèyá àwọn ọmọ ẹ kalẹ́ gbẹ́dìgbẹ́dì kò ní bẹ́ẹ̀ níbẹ̀ lọ́lá ọlọ́run ọba àmọ̀rí kì í ní nǹkan kò lè ṣe ẹ á
asset gidi leleyi. Coucou papa, je te souhaite un joyeux anniversaire. Que Dieu t'accorde la santé, le bonheur, la longévité et surtout qu'il te garde longtemps encore auprès de nous. Je t'aime fort, bisous. Je suis la fille de Amoussa Raoufou. Je profite de cette occasion pour lui souhaiter un joyeux anniversaire. Santé, bonheur, prospérité et que Dieu le garde encore longtemps sur cette terre pour nous, ses enfants. Ah.